balógun bí ìlú ajagun bí ẹrẹ bẹ. àgbákò olóko àyàn àṣùbí aró agẹdẹgúdù ojú òní tí ọ àwọn ẹ̀ṣọ́ rẹ̀ ni mo rí ni wọ́n mú ọmọ mi wá ṣé ò sí wọ́n lọ bá láàrin ìjòló. etí wo ní gbọ́rú ilé yìí lẹ́yìn irú rẹ̀ bá láàrin ìjòló ẹ̀yin ọmọ ọlá. ìran bàbá rẹ̀ ní ìpè alágbe ní náwó falágbe kí ló dé ọwọ́ à ń bá alágbe lọ ju gbogbo ẹ lọ. ààrẹ bàbá fọ̀túnbọ̀ máa wí. amọ̀ra wà ń bì í lójú wo kò. balógun bí mọ́bí ní láti máa pa mọ́ tẹ́ni tìkí sáǹtà rí. wàá bá ń dárí jìn sọgbọ́ mi bá ń dárí jìn omi sọgbọ́. mo ti ṣe àforíjì fún wọlá tiẹ̀ máa la mo fẹ́ bínú tẹ́lẹ̀ mo wọlá rẹ̀ máa la mo bínú lọ. ọ̀rọ̀ dàrí ọmọ rẹ̀ sọgbọ́ kíkà ní ọgbọ́n oníkẹ́rẹ́ àjọ kan a sì tún mọ́ ríra ń pàdé. o ṣé o. àbọ̀ o. o ṣé o. o ṣeun o. ẹ̀yin èjò ẹ mú ẹ lọ jù sínú túbú ọ̀dọ̀ túbú kan ojú ọ̀. oníkẹ́ gbé ẹ̀yin ni òpònú ẹ̀ṣọ́ tẹ́ẹ̀rí tan ọ̀rọ̀ mi káàkiri àárín ìlú ẹ̀rí ọmọ ẹ ò lè mú wálé ẹ wá mú yà káàkiri. ẹ wọlé. kúdà ìṣí o. àyàwó. palẹ̀ mọ́ wọn ẹ lè dá wọn síbò ẹ gbé ahọ́n wọn àti ọmọ wọn fún mi. wọ́ wọ́lá ìgbọ̀ràn ìwọ́lá wọ́. bàbá bá ṣe yìí ná a ṣe mí sí ẹ má bọ̀ wá. ẹ̀kẹta rèé gbà lọ́wọ́ mi èmi ń ro tọmọdúàbí mọ́ ọ láàánú gbogbo tí mò ń ṣe yìí ó mọ̀ pé mi náà dẹrùn débẹ̀ ṣùgbọ́n mò ń wò wípé obìnrin ló bí ọ obìnrin lèmi náà gbà lọ́wọ́ mi mọ́ lọ. wọ́n gbé lọ wò ó Adédoyin wọ́n gbọ́ kàwá olóòjẹ wọ́n gbé ẹ̀kọ́ àtàkà wá olóòjẹ ó sì mọ̀ pé bàbá wa Balógun ò ní gbọ́ àfi bó o bá ṣèfẹ́ nu wọn okun inú la sì fi ń gbé tòde ó jẹ́ mọ́ ọ jẹ́ bọ́ bá ti ń gbé wá. ẹ̀yin lérè ìhà ń lọ sùn kalẹ̀ sí bàbá ń ti ń béèrè rẹ̀. àṣé ńlá là ní. aláàbùwò lọ ńlá. bàbá ń pè ọjà lọ. lóòrè ó torí sí mẹ́ta bẹ́ẹ̀ ló dákun torí ọlọ́ ó fọlọ́run bàdé ọ kó o ṣe lọ yìí má jẹ́ wọn rí ọ sọ̀rọ̀ pé mi tèmi lóde
tán bá sì fi mú ọ mọ́ dásì mi bá tún mọ̀ dà ọkọ mi o mo fọ́ lọ́wọ́ ọba bí ọmọ dà ọkọ mi o ṣé o mọ̀ pé nítorí pé níbodè tí ń sọ kò sí ń bẹ̀ nítorí àgbè wa dákun mo fọ́ lọ́wọ́ bí o ẹlẹ́dàá ìyá rẹ mo fi bí ọ torí pé ojóbìnrin mi náà ń bímọ ló jẹ́ ṣe wéè tí mo ṣe fún ọ yóò dákun mo fọ́ lọ́wọ́ bí o. ẹ ṣe o fẹ́ máa lọ báyìí lọ. lára àwọn kò fẹ́ wò bóyá náà wà níbí. o ní tí lọ báyìí dákun tó dún bá pa fúrí díẹ̀ tí lè sú ni kò fara sọkò dákun. ẹsẹ̀ ń sọ ìpínlẹ̀ àbíọ́mọ́ sọ ìpínlẹ̀ àbíọ́mọ́ sọ. ọ̀rẹ́ mi. ọjà rẹ balógun mo gbọ́ kínní kan tó ń ṣe fèrèfèrè èmi náà wàá fojú mi rí báyìí. ọmọ tó tì mọ́nà túbú ó ti họ n bò ní ọgbà yóò ìhọ ẹkùn àmọ́ àmájágájó bọ́ lọ́wọ́ ẹkùn bí inú túbú tó wà àwọn ẹ̀ṣọ́ ń bẹ lẹ́nu lóró túbú ọ̀nà abo ní ọgbà. kódà nígbà táwọn kọ́kọ́ sọ fún mi mo ní balógun ọ̀jẹ́ ṣe irú ẹ̀ kò ṣe nǹkan kan tì àmọ́ ń gbèmí náà wá fojú kàn fúnra mi tí mo rí ó ti họ abúlé kan tá a bá kọjá kájọlà mo ní balógun tí n bá pé iná ń jó lérí mi kí n lọ kérú ẹ̀ wá wọn kó fún ẹ ó ti họ. wọn ò tí ì fi taratara gbọ̀rọ̀ ẹ̀. olúwa mi nígbà mo débẹ̀ wọn ò rí o. oṣù nǹkan. ọmọ yìí kò bá mi po ó ní oúnjẹ kò sí tútù náà túbú náà. ń bọ ẹ̀yìn wà. ó lóun mu omi. kàtà. ìjọba o. ẹgbà kò ní fún balógun. bẹ́ẹ̀ bá tilẹ̀ wò ó tó lọ. tutù sínú túbú. gbẹ́kúndé o. bàbá o. balógun ó ti jiná bí. mo gbọ́. ọlọ́run mọ̀ ní kó bá yín lé wọlé mo ti yẹ kó ti ṣe tí wọ́n ṣe ń lé wọnú ilé ó yẹ àtàwọn náà ló ń bọ̀. ọyàn lérè kí ló tún wá sí níyà yín. mo máa ń wí fún wọn yìí lè fi yín lẹ̀. tí bàbá mi bá rí ọ. ó dáná mo gbọ́ mọ̀ pé bàbá rẹ̀ burú àmọ́ kò sí fún mi láyè kí n mọ̀ sùn àyè. níbo tí bàbá mi bá kófìrí rẹ mẹ́rin àdá ni ó yọ àdá. iṣẹ́ o. ṣé kìí ṣe oṣù yìí ní ọdún ìjẹsù wa. oṣù ní bàbá. ẹ máa bá mi lọ́dọ̀ àyàn lé o. tọdún yìí o kò yàtọ̀ sí gbogbo ọdún torí gbogbo baálẹ̀ ni mo fẹ́ pè gbogbo ló máa wá bá mi ṣọdún ẹgbẹ́ báyìí o gbọ́dọ̀ ṣe kó lárinrin gan-an kó dùn kó milẹ̀ ẹgbẹ́ báyìí a dá fún yín o ẹ bá mi ránṣẹ́ sí o. ẹ dákun bàbá ẹ má bínú ìgbàgbé ló ṣe mí bàbá àyàn lérè alárìnjó ó ti wọ̀lú wa yìí látàlẹ́ àná wọ́n lùlù títí tílẹ̀ fi mọ́ ni ìyẹn gan-an ló wá sọ mí jí wípé ọdún wa ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. ìmọ̀ràn tèmi rèé wọ́n á jọ ọ̀dọ́ yín bíi mórípó kéré ẹ sì jẹ́ ká lọ lo àríjà. ọpọlọ rẹ jìnnà dáadáa ètò ni ó kéré
torí èrò apọ̀ gbogbo wọn balẹ̀ yìí ẹ má wọlé o ẹ má wọlé o ẹ má wọlé o bàbá wa ń kọ́ o. Bàbá Lógún dòdò ń dá wà bàbá pẹ̀rẹ̀ akọni àfi dà lálẹ́ gàràgà bàbá wa ń kọjá àlàáfíà náà wà o. ẹ̀kọ́ àpọ́nlé agbúrò pé àlejò kan ń bẹ nínú àbáyín àyín tí ń dàbí òwe tí ń rọ̀ bí òwe. àlejò kò sálejò kankan lábàwá péré àtẹ̀fojú gan ní àlejò. ẹni ẹ̀ lálejò bàbá yan lérè tí ń bẹ láàrin kan. èmi tẹ́ ẹ̀ gbọ́ rí. tí mo ń jó káàkiri. àní ìtẹ́ ẹ̀ gbọ́ rí ìpòdópò tí ń fojú mi gan ni. ẹ ronú sí dáadáa torí bàbá wa Balógun kò mọ̀mú lómú o ẹ ronú sí o. ẹ fi hàn lẹ̀ bẹ́ẹ̀ ti ní ẹ lálejò kankan lu yìí n tá wa ṣe rè ẹ jẹ́ àyàwọ̀lú ká wọlé sójúlé bàbá yìí máa pa bíi gbà láàrin wọn wàá jẹ́ ọdún ọ̀fà àlejò sí. ṣé ẹ bá tẹ fojú kan àlejò ọ̀hún gbogbo ara tó bá ń wìn ní kẹ́ fi mi dá. bàbá. nígbà tí. kò burú ẹni kò sálejò. kò burú. àríná wa. àbí o ẹlẹ́ni. ẹbí rẹ nìkan kan. èmi ṣé ẹni báyìí ọlọ́run máa fà gbogbo nǹkan. bàbá wa Balógun tó wà mí kọ́. kìí. bá délé akílé o bí ẹ bá ń dọ́nà ẹrù fèrè ọ̀nà ẹ sọ pé Balógun dò ó ń dá wà Balógun ẹ̀rù jẹjẹ. èyí fẹ́ ṣòdodo. olódodo. bá fẹ́ gba eré bá fẹ́ gbé Balógun mọ́kùnrin àkẹ́kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa ké sí mọ́ o ti mọ iye tá à ń gbà o ti mọ gbogbo iye báyìí là ń gbà ọjọ́ tá a lóde o ti mọ ọjọ́ tá a lóde o ti mọ. a ní òde kan ní abúlé apatẹrẹ a ní kala abúlé ìgbà ńlá a sì ní kala kẹsàwẹ òde ìyàwó lè fẹ́ ṣe ní àbíkó mọ àbíkó àgbàlagbà. bàbá èmi ò bọ̀rọ̀ eré wá bí ọ̀rọ̀ ẹ̀mí ni mo bá wá. kí ló dé. bàbá àwọn ọmọ Balógun ìlú òdì kejì lọ́hùn wọ́n ti ya wọ̀lú o ariwo ọmọ yín Àyànlérè wọ́n mú sẹ́nu náà pariwo kiri o bàbá ọ̀nà ló gbé ọmọ Balógun Adédoyin ọ̀nà ló gbé pamọ́ o ọlọ́ọ̀fẹ́ tí mo ní sí yín olómú mi kí wọ́n bá yín bàbá ohun tó mú ọ tó fi lè pa baálẹ̀ ẹ̀mí gan-an inú ewu ló wà o. bàbá èké kí lè wá fẹ́ ká ṣe báyìí. kí lè fẹ́ kẹ́ ẹ ṣe sí bí mo ti ń bọ̀ ni mo ráwọn èèyàn tó ń béèrè ilé yín ẹni tí mo sì ń wò yìí tó bá fi ilé yín wọ́lọ̀ ó dá mi lójú àmọ́ wá sọ̀dọ̀ yín tó bá dẹ̀ ti fi délé yín pípa ni o. ẹ̀yin Yorùbá lẹ́bọ̀ ẹni pé ojú ọlọ́pàá fi sọ́ọ́rí bàbá mórí yín náà. bàbá sẹ́ni pálákò bá ní sórí pé léèdì yan àfìkà tó kó orí burúkú tó sì kóra mi jẹ́jẹ́ ìjẹ́jẹ́ mo jókòó bọ̀ ẹnu olóòlù kí la fẹ́ ṣe léèsì àtúkò ti wá bá wọn. ohun tá a bá ṣe lè jẹ́ àpọ̀. ọ̀dà ní ìsìn ọ̀yá ẹ̀yẹ wọlé ẹ máa lọ palẹ̀ mọ́ sẹ́ni gbọ́ boko ọba jìnnà ilé ìkó ẹ máa lọ palẹ̀ mọ́ sẹ́ni gbọ́ ká tètè mọ́ bá ṣe. Àyànlérè.
owó bá mi. wẹ́rẹ́ ni ọ̀dà ni wọ́n kọ́ lọ́mọ palẹ̀ mọ́. ẹ wo bàbá mi èmi ò níbi kan tẹ́mi ó lọ o ibi tó bá lé báyìí là ń bọ́ ọmọkùnrin o. kí ló wí. èmi ò níbi tẹ́mi fẹ́ lọ. o máa lè ní ọ ọjà mo wá díjú mo yá wọnú ilé kọ́ lọ́mọ kẹrù. bàbá mi ibi tó bá lé là ń bọ́ ọmọkùnrin. wọlé bàbá mi wọlé mọ kẹrù. ẹ wo ibi tẹ́ ẹ̀nà ẹ̀dúró bàbá mi ibi tẹ́ ẹ̀nà mi dé yìí ó dáa mo fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ̀lé mi rà ṣùgbọ́n Adédoyin ní lọ rè bá báyìí èmi ó sì fi ilẹ̀ fún mi. bí yàrá ìyá rẹ̀ dáa tó bẹ́ẹ̀. ó dáa náà mo ti gbọ́. ayẹlẹlẹ ayẹlẹlẹ tọ́bẹ̀ jẹ́ gbọ́mọ kọ́ba ni ọ́ kọ́ padà ayẹlẹlẹ tọ́bẹ̀ yìí kọ́ máa lè bá ni ọ́ òní wọ́n mà tẹ́ ẹ bá sọ máa lè. bàbá ayẹlẹlẹ kan. onísàlẹ̀ onísàlẹ̀ lọ. ẹ jẹ́ tó mọ̀ lọ. àbórí yóò dá ni. ẹ jẹ́ tó mọ̀ lọ. wọ́n ló lọ́mọ kẹ́rù wọ́n tọ́bẹ̀ ẹgbẹ́ yá rẹ̀ lọ́ba bí ọ lọ́kọ̀. ọ̀rọ̀ agídí kò yẹ jẹ́ àmọ́ bá ti ṣe pọ́ lólu yìí. sọ́gbọ́n máa lè lọ́bẹ̀ yóò padà tí ì bá sọ máa lè onímọ̀ bò yóò padà. Lálódé táàrí ọlọ́jà lánàá. n ò lè wájà ọ̀rẹ́ mi sórí gbogbo owó tí mo fẹ́ gbà pátá ní bẹ́ńtà ọjà tí mo ta ń jarun òrówó rẹ̀ gbà kí ni wàá tún wá sọ́jà fún wo sórí ọ̀rọ̀ ọjà náà sú mi o. gbogbo bíkíbi ní tí ń ṣẹlẹ̀ jàre ó tiẹ̀ ti sú yàn gan. ó sì lọ rajà mí owó ló mú lọ. túláàsì. bí n bá tún ní mo wájà báwọn wọn tún gbà mí. ẹ ǹlẹ́ ó lé o. wọ́n fi ẹ káàbọ̀. Àṣàkẹ́ sórí àáfàá sọ̀rọ̀ òjò kù ó lọ́lọ́run sẹ̀rí èrò ó ṣe wọn ọ̀rẹ́ mi sówó ló bá mú wá. ọ̀rẹ́ mi máa sanwó ẹ̀ fún ẹ̀ kò ìṣòwò nì. o ti gbọ́ pé kí ni. tí Àdìsá Anádìsá wa ejò ló ṣọpa. sọ̀rọ̀ oko ni. kò máa lóko ilé ni o kódà wọ́n wọ ejò náà tí wọ́n rí. ọ̀rọ̀ náà ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí ni ọ̀rẹ́ mi. ṣé ẹ̀yin ò mọ̀ yìí pé ikú tó pa Àdìsá ọwọ́ Balógun ló ti wá. pẹ̀lú bí Àdìsá ṣe ń náwó tó fún Balógun Yorùbá níbẹ̀ bá ń bọ̀ rẹ̀ rìn ẹ̀ fura. ṣé ẹ mọ̀ pé Balógun mọ tí ń ṣe sá ó yà á mú ọmọ rẹ̀ ó ní ó bá lárin jò lọ kí Àdìsá má bàa sọ̀rọ̀ ó yà á fèjò òru sàn ó dà báwọn sẹ́rí gbogbo kálukú ni ó kù jìyà sí ọwọ́ rẹ̀ ní ayé yìí kálukú ni ó jìyà sí ọwọ́ rẹ̀. ẹ jẹ́ á máa tọrọ ọ̀dáríjìn gbogbo ọ̀rọ̀ tá a bá máa sọ o bó a bá máa sọ̀rọ̀ ẹ jẹ́ ká tọrọ ọ̀dáríjìn lọ́wọ́ òrìṣà òkè o ẹni tó kú nìkan ló lè mọ irú ikú tó pa òun o ẹ̀dá kan ò lè sọ pé ikú tó pa ẹ̀dá ẹgbẹ́ òun rèé ẹ jẹ́ á máa sọ̀rọ̀ sọ o àti pé pàápàá kí ni Balógun fẹ́ pàdísà sí bí ìpá ti kékeré ni ẹni lọ̀rẹ́ wọn ti ń bọ̀ bó ni ó ṣe wá dàgbà tán tó wá jẹ́ pé ọmọ Balógun ni ó wà díjà lẹ̀ láàrin wọn tó wá jẹ́ pé Balógun ó wà pa Àdìsá Balógun ò lè pa Àdìsá o. wo àtọ̀pọ̀ kò lè yí ọ sórí bó ti ń wo Balógun ẹ ti ní báyìí lọ lójú rẹ̀. bẹ́ẹ̀ ni òun ló ṣe òun ló pa. Balógun ló pa Àdìsá ló pa nítorí pé gbogbo owó tí Àdìsá ti ná fún Balógun kó má bàa béèrè ìyàwó mọ́ òun sì ti fi ìyàwó Fálárìn jẹ ló bá tán. ẹ wo ẹjẹ apààyàn òtí ọ̀rẹ́ wa owó mi dà. ọ̀rẹ́ mi máa san. ọ̀wọ́ Àṣàkẹ́ owó mi ti tó san nítorí owó ní ìṣẹ́rọ̀ ọjà. ọ̀rẹ́ mi máa san mo rí yín náà. ọmọ fún ayé ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ ọmọ òrùn ògbógbó ògbógbó jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ọmọ ṣíṣe rújú àìyé bẹ̀bẹ̀ iwájú ṣe lọ ẹ̀yìn òjẹ́ padà sí mọ́lẹ̀ mọ́lẹ̀ àdúpẹ́ lọ́wọ́ ìyá mi àbẹ̀ní ògbódù ọ̀rà ajímọ̀jẹ̀ nǹkan tó léegun ìpín làbẹ̀ní fi ń borí tiẹ̀ ní kùtùkùtù orí yín ò ní burú o àṣẹ àti dúpẹ́ lọ́wọ́ onílé ti pèsè ẹ̀yin ẹlẹ́mọ̀sọ̀ bí ó ṣe wáá jẹ́ àmójútó okùnsọ̀wọ́ ẹ̀ o ní ìdájí kùtù àì lọ́la kó ní kálukú yín ó gbọ́ ká tètè jí dé ká parí gbogbo ètùtù tó kù ẹ ti gbọ́ bí ó ṣe wáá ní lọ ọwọ́ ẹ̀ lọ́wọ́ àwọn. ẹ̀yin méjèèjì tí ẹ mọ̀ pé kú wa àjọkú ni. àwẹ̀ wa àjọba ẹ wá tètè lọlé kó ṣe pápápá ká padà sí i ẹ gbọ́. ìyẹn là á jọ gbé o. àṣẹ́gun.
Àyẹ̀lérè. Owó bàbá mi. Ọmọ ẹni ìbájọ́ ní àbáyọ̀. Sórí ibi tó bá dé báyìí. Àbọ̀ bàbá lọ̀rọ̀ ti Adédoyin. Ẹbí ọlẹ́rìí ọ̀rọ̀ kan. Tó bá ti dá lóhùn, dá lójú padà mi ó yá. Láti padà lọ sọ́dọ̀ bàbá rẹ̀. Ẹ jẹ́ ìfarapamọ́ síbí báyìí. Èyí tí ìṣetán láti padà. Adédoyin, wọ́n ní ṣé ò sí dá láti padà lọ sọ́dọ̀ bàbá rẹ̀. Èyí tí ìṣetán láti padà. Àyẹ̀lérè. Owó bàbá mi. Adédoyin. Adédoyin wọn mú wọn. Ẹ jẹ́ pé ẹ̀dìlà yín mú o. Ẹ̀lẹ́ díẹ̀. Ẹ̀lẹ́. Súnmọ́ mi. Omi. Ṣé níbo lọ? Wọ́n lọ nìkan. Wọ́n fi mi lè fẹ́lẹ̀. Báyìí, ẹ wo, kí ló dé? Kí ni kí n bá yín mú wa? Yé! Báyìí, níbo lọ ti fẹ́ fún mi? Omi rà. Wọ́n fi mi lè fẹ́lẹ̀. Báyìí, ẹ lẹ́sẹ̀ bọ́. Wọ́n ti wá lẹ́ẹ̀lẹ́. Yé! Mo dára! Báyọ̀! Ọmọ ọkọ ayé. Ẹ wo ẹ má wulẹ̀ sọ ọmọ rẹ̀ lọ́jọ́ kò sí ọmọ rẹ̀ lọ́jọ́ kankan nígbà tá a dé olùwọ̀ mọ́yìn lórí mọ́jú òní táwa wólùwọ̀ náà tì kí lẹ lẹ́mọ̀sọ̀sọ́ bọ́ ní ohun tó bá fẹ́ lẹ́mọ̀sọ̀sọ́ ni sọ. ọ̀rọ̀ ọ̀pọ̀ onówó ló ń sọ lẹ́nu tí èmi ni mo wá tu tẹ́tẹ́ ní ìmọ̀ sọ́ọ̀rì tí ètí mo jẹ lẹ́mọ̀sọ̀sọ́ ní. ọ̀tọ̀ gbé kí ni. ẹ wá o ọ̀rọ̀ eléyìí ò sí inú ọ̀rọ̀ tó wà lẹ́yìí o ẹ wo etí wo ní báyìí gbọ́ pé àwọn àgbà wo aṣọ olùwọ̀ mọ́lẹ̀ ó sì tún lọ. tẹ̀lẹ́lẹ́mọ̀sọ́ wò lọ tẹnu mọ́ tẹ̀lẹ́lẹ́mọ̀sọ́ kí ni. wá pé ẹ̀yin àwo kí lẹ fẹ́ ká sọ fún ìlú báyìí o ṣé àwa wo ní ìsìn ṣé àkájú wọn ni ká pé ni. ṣá wa kájú wọn. nígbà tá a ti parí ètùtù àṣekágbá rẹ̀ lásán ká ṣe pẹ̀lú olùwọ̀ káwá láàrí mọ́ bẹ́ẹ̀ sì ni gbé àbí sókítí pé ogójì àbí mẹ́gbàjà ọ̀rọ̀ tó gbàgbàjì ò tó kọ araba bí òun kékeré báyìí ní sọ ní ìdáhùn wọ́n ní mọ̀ jiyàn báyìí láfawọ́dà ní mẹ̀sí àwo tún nífẹ̀ẹ́ èyí ti rí ògbóró sì ní kó ejò inú àwo kan ò péjì rí kọ̀ wá lé o wọ́n ní adébísẹ́ mọ̀ sí àgbà ọ̀lẹ́ tá a bá wá débísẹ́ ṣíṣe là á ṣe ni a mẹ́rin tó gbé a mọ̀ bí tó bá wọlé sí ọ̀yá ẹ̀ máa wá búra. ẹ wà bọ́ sí ní ìsìn ẹ mọ̀ léwé ààrẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ fi kan orí yẹn báyìí pé tó bá ṣe pé èmi ni mo bá tú olùwọ̀ ilẹ̀ bólùwọ̀ ṣe rìn lọ náà ni kò nù rìn lọ. bẹ́ẹ̀ ni ọ̀yá ẹbú bí. wọ́n bá ṣe pé mi mo bá tú olùwọ́ yìí sílẹ̀ ló fi lọ kémi náà kí n rìn lọ bó ṣe rìn lọ yìí. ọ̀yá. ẹ dákun ìyá tẹ́mi nìkan mọ̀ wá bí. kì í ṣe wọlé mi ṣe ń bá wí n ò bọ́ wí. ẹlẹ́mọ̀sọ́ mọ̀. ẹlẹ́mọ̀sọ́ rẹ̀ wo ni. ẹlẹ́mọ̀sọ́ rẹ̀ wo ni. ọ̀dọ̀ lẹ́ni àjọ. ọ̀dọ̀ níbo àgbo ètìrí ẹ̀yin ọmọ balógun dòdò ń dá wà ètìrí ètìsẹ. ọmọ balógun dòdò dá wà náà ni àwa balógun ẹrù jẹjẹ bẹ́ẹ̀ bá kiri wọ ìkiri balógun ẹrù jẹjẹ gbogbo ọkọ ìlú ọkọ lórí gbogbo ẹ̀yin ẹ wò mí ọmọ balógun ojú kan ẹ̀pà ojú kan èrè ó ti lé ní òṣùpá mẹ́ta tá a ti wá tì a sì gbọ́ pé inú ìlú yìí ló wà. ilé wa ni gbogbo eré mo gbà kò sí ohun tọ́jọ́.
kódà ohun tá a gbọ́ ni pé òru lọmọ òun fi déyìn. olúwo olúwo ọ̀wọ́ awọ́lá ẹ̀wọ̀ yín ọ̀wọ́ awọ́lá ẹ̀wọ̀ yín o ẹ wo àṣẹ tí balógun fún wa ni pé gbogbo ìlú tí ọmọbìnrin bá ti tẹ̀ kọjá ìṣe ni ká bàlú oúnjẹ. ẹ wá gbọ́. ẹ dúró ṣé ẹ rí balógun dòdò ń dá wà náà wá kókó awo balógun mọ̀ wípé awo ń bẹ nílùú ó yẹ kí balógun ó ti pàrokò ránṣẹ́ sáwọ awo. a sì dìde sí. ṣe bẹ́ẹ̀ ti gbọ́ ẹ ti gbọ́ abẹ́ gbọ́ àjọ wà ní. wíwà ní. àfi kẹ́ẹ̀jọ owó ọmọ balógun. ẹ mọ̀ nsú. àmọ̀ báyìí àfikà wà bẹ́ẹ̀ yìí máa ń ṣètò tó ẹ mọ̀ nsú. ẹ mọ̀ nsú. ẹ ti gbọ́ ẹ̀yẹ mọ̀ nsú. àjọ wà ní. bàbá ṣe ń lọ yìí oko ni o bàbá tún padà bọ̀ àti. ẹ gbàdúrà wájú ọ sì ń dà bọ̀ báyìí ọ ń dà bọ̀. ọwọ́ afẹ́ yín báyìí. sọ́tọ́ n ò fẹ́ fọ́gbà yóò ga ni. ìsọnù dé. ìsọnù ò tí ì dé o. wọ́n máa wọ́ ọmọ. ẹ bá pẹ́ tó wọ́ ọmọ ọlọ́mọ kẹ́ ẹ tó wà kọ́. èmi ò jẹ́wọ́. àjọ ńlọ ni kò gbé. ọlọ́mọ dúró èyí tún ní ẹ̀mí ń débọ̀ èyí ṣubú èyí ń débọ̀. Kaba, èmi ló ṣẹlẹ̀. Ó ti kú. Kò sí ṣíṣe kò sáì ṣe. Ká gbókùn rẹ̀ lọ bá balógun lẹ́yìn. A lè gbé lọ o. Ọmọ pé balógun ẹkùn ni tí ò gbọdọ̀ jẹ́ ràn kàṣì. Ìpánkóró olùbọ́ ní ohun tí ń sọmọ rí odó gbọ̀háràgbàhárà. Ọmọ àjà tí ò jẹ́ kájà ó sinmi. Kì í ṣòun gangan. Káwárù òkú yìí lọ́dọ̀ balógun òun kọ́ ni gangan ọmọ rẹ̀ àyánlérè òun gangan ni òfún mi ń sinmi àyánlérè àti adédọ̀yìn ọmọ balógun ó di dandan ibikíbi tí wọ́n bá wà èmi ò ní sùn bẹ́ẹ̀ lọ́wọ́ náà ò ní fojú korun lọ́hùn èmi àjànàkú ni ọ̀rọ̀ bìtì wọ́lú ni mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́kí olókùn padà bàbá tá náwó ẹ̀bọ̀rán lé ebi ojú kan lọ́rọ̀ ó pàkẹ́jẹ́ ìdá mi rọrọ̀ ó pàkọ́ èmi ẹ̀bọ̀rán tí kú rọ́pá ní àrámàkà tí dúró gbogbo tí méjì èèyàn. omi tó bá rájẹ ewúrẹ́ ní kó dákọ̀ fún un kò bá rí nǹkan tó dùn rẹ ò bá kàn ẹ̀ràn mi mo di àpò. bàbá àyànlérè ti kú ohun tó wá ṣe mí ń kàyéfì òun ò fojú rí àyànlérè àtọmọ balógun adédọ̀yìn òun ò rí wọn o. baálẹ̀ ọkọ ìlú ó ń purọ́ ìwọ tó jẹ́ ọkọ ìlú olórí ìlú ń bò bá ń purọ́ bò nílùú rẹ̀ ṣe fẹ́ dùn tó máa lárin ni o sì ní òrí àlàyé àwọn ẹni àfìgbà tí wọ́n dé tí wọ́n bá òkú rẹ̀ ń lu rẹ̀ lónìí tójú òpùrọ̀ rí lójú rẹ̀ ò rí lónìí baálẹ̀ dájúdájú ẹ máa mọ bíi tí àyànlérè àti ọmọ balógun wà nítorí pé a ti bá òkú lọ́dọ̀ yín ẹ gbọ́dọ̀ mọ bí ẹ fà wọn mọ sí. tẹ́lẹ̀ kí ni baálẹ̀ ṣé kí n ṣe pé ọmọ tíkà ń fìbọn fọ́ yín lórí yóò tún ká tútú. ìyálóde. tó balẹ̀ ẹ lè fi tí yín kọ́ bá tẹ̀bi o ọ̀rọ̀ ti dé gbangba báyìí ó ti dé káṣọ tọrọ ẹ jẹ́ káṣọ tọrọ balẹ̀ ẹ̀yin lẹ́ lọ mú wa ẹ̀yin lẹ́ lọ mú bàbá yàn lérè wa ṣe bẹ́ẹ̀ ilẹ̀ lọ́mọ yín bímọ tẹ́ ẹ ní òun lẹ́yàn láàyò ní gbogbo ilé tẹ́ lóun ní kó máa ṣeré fún ijọ́ tó dé ẹni fún láṣọ mo ní wò láṣọ ẹni gbọ́njẹ mo ní wò gbọ́ mu lóúnjẹ ẹni ti lọ odò lọ bu ẹran mo ní kò sí nǹkan mi àbí ẹni tó lọ mú akọ ní ìní. onídàámú àwọn òkùnkùn jẹjẹrẹ tẹ́bi ti kó lu ire o ẹ wo alámi òdi ẹ̀yà orí mi òdi ẹ̀pẹ́ ẹ wo gbogbo alámi ẹ wo alámi òdi ẹ̀yà orí mi òdi ẹ̀pẹ́ mi ẹ̀dẹ́gbẹ́ ẹ̀jọ ẹ̀dẹ́gbẹ́ ẹ̀jọ. ó yẹ gbọ́dọ̀ mọ́. ká dá fún yín ewu ni wáyé ro ẹ dẹ́ máa ń kéyìn ta ẹ̀yin ọ̀bọ lásán lásán.